ọjọ́ sátidé ọjọ́ kẹfà oṣù kẹjọ nínú ọdún 2028 tàwa yìí òun ni ayẹyẹ ìgbéyàwó ṣẹlẹ̀ nílé sàròmí ní àdúgbò kọkọyẹ àwọn tani tó ṣe ìgbéyàwó yìí ajá misira àti ají rafiu àwọn ni ó ṣe ìgbéyàwó yìí ojú pé ẹsẹ̀ pé nídìílé ìyá ni àti ìdílé bàbá bákan náà nídìílé ọkọ ẹsẹ̀ gbogbo wọn ló pé níbi ìgbéyàwó yìí lẹ́yìn yẹn àwáwí àwọn èèyàn wọ́n ṣàdúrà fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ nídìílé ọkọ àti nídìílé ìyàwó àti àáfàá tó ṣòyí fún wọn lẹ́yìn yẹn àwárí bàbá ìyàwó gangan tó jẹ́ bàbá misira òun náà ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wọn akọ àti aya ẹ jẹ́ ká gbọ́ ohun àdúrà tó ṣe fún wọn níwọ̀nba ṣókí. Ọlọ́run kò fi àbáyà sínú ìyíká tó yìí. Ọlọ́run kò bá fi àbáyà sínú báyìí. Ẹ̀yin pàdé àbákò ìyá gbọ́, bàbá ọgbọ́, ẹ̀gbọ́n ọgbọ́, àbúrò ọgbọ́. Ọlọ́run náà ọgbọ́ ẹ̀ ló dà bí sí àtúnṣe wọn lọ́kàn. Lẹ́yìn àdúrà bàbá ìyàwó àwárí àáfàá tó ṣòyí fún wọn ó wá ṣe útúbà sí àdúrà tí bàbá ìyàwó ṣe lẹ́yìn útúbà yìí kọ́ wọ́n wá ṣe ayẹyẹ ìgbéyàwó ní àdúgbò kọ́kọ́yẹ ní Àhálàmà ta ni eléré tó ṣe fún wọn bàbá wa olórin wọn àgbà ìgbín òdúgà ẹ jẹ́ ká gbọ́ ohun fàájì ayẹyẹ náà. Oh,
yàtí ní àti wà lórí ọṣọ ìmọ̀ yíyó ọmọdé ọmọ ìfọwọ́dé ọṣọ ìmọ̀ yíyó ọṣọ ìmọ̀ yíyó owó tí wà lórí àdùnníyà owó àjẹ ọ̀tá ìyẹ̀ ní ẹni kí n lọ́wọ́ sí ọ̀gá.
Yeah.